أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي علم آدم الأسماء كلها والصلاة والسلام على سيدنا محمد أما بعد أدعوك فن ولون الحمد لله أزيتوا إكياتك فن عدو علي النبي محمد صلى الله عليه وسلم النبي توجيه كما إيجيتين بفن ولوكو توسيجيه كما إيجيتين بفن ميمو to si baba wa mimo to wa fi ran ogba won sabi e pe ba ti mo baba wa mimo re ike olohun ko mo duro lori anabi wa muhammad sallallahu alaihi wasallam o so do ogba won sabi anabi wa muhammad sallallahu alaihi wasallam won ti won yi sunna nabi leyin gba ta nabi o si mo ti won wa fa sunna na le awon eni olohun leyin iwa ti awon na lo tan to bi dori awon tabi to fi wa dare to bi adori awon fa ti won ko wa ni mimo ti won re wa ti won je ada olohun mo ti won si je agbo alquran yi leyin wa gba na owo nipa 100 years baba wa sheik adam al-ilory rahimallahu ta'ala awon ojogbon won ni owo to ba so to ba je ko bo ti so na ni gbogbo aye ji te wo gba fura si ra re ko si fura si owo ti won na so ni ko je pe iwo gan fura e to so o pe abi ko je ko owo to so fura e ko pe àmọ́ tó bá ti sọ̀rọ̀ tó bá ti ríyàn kan tako ń túmọ̀ wípé ọ̀rọ̀ tó sọ ó pinnu ojúdò mùkìrín kárí àwọn tí ó mọ tako nǹkan ń túmọ̀ wípé ń téèyàn ń ṣe yẹn kinní yẹn náà pé náà ni ọ̀lànà ní ń jẹ́ fún kinní ọ̀hún kárá ní à ń ṣe 100 years baba sheik adam al-ilory à ń ṣàlàyé eléyìí fún ẹni tó bá fẹ́ wú lójú pé kí là ń sẹlibrétì ńbẹ̀ à ń sẹlibrétì mímọ̀ ni bẹ́ẹ̀ sì ni islam dinul ilmi ẹ̀sìn mímọ̀ ni ẹ̀sìn tó bàbára mímọ̀ ni tó pọ́n mímọ̀ lé débi pé gbogbo àpọ́nlé tọ́lọ́run bá fún àwọn àfà kò sí ohun méjì tọ́lọ́run fi fún wọn tó kọjá ìmọ̀ tí ń bẹ lẹ́yìn ara wọn a sì gbọ́ lásìkò anabi wa muhammad sallallahu alaihi wasallam ni pé gbàtí anabi sọ pé ẹ̀gbọ́ lágbájá mo fi jẹ olórí lé ẹ̀yìn kan lórí lójú ogun àwọn sọ pé eléyìí kéré anabi ni bẹ́ẹ̀ ni ó kéré lóòótọ́ àmọ́ ìmọ̀ tí ń bẹ láàrẹ̀ ló sọ dé àgbàlagbà mọ̀ yín lọ́wọ́ táfà bá wá ń bẹ láwùjọ tó ń bẹ láàrin wa wájaba tazimu dandan ni ká pọn lé táfà ò bá tún wá sí mọ́ dandan ni ká tún pọn àáfàá yẹn lé nítorí pé kí ni àwọn ànábì ọlọ́run àléhìí ṣọlá ṣọlá nígbà tí wọ́n ń bẹ láyé dandan ni ká pọn wọn lé nígbà tí wọ́n tún sí láyé mọ́ dandan tún ni ká pọn wọn lé òun ló fi jẹ́ pé anabi wa muhammad sallallahu alaihi wasallam tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn anabi tó lọ níwájú anabi anabi ni ẹ̀gbọ́ ohun tẹ́ ẹ bá sọ ń pa wọn dáadáa ni ẹ sọ ń pa wọn òun ni anabi fi sọ pé ẹ̀gbọ́ ẹ mọ ṣàtìlátì fún èmi anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ọlọ́run anabi pé anabi a mọ̀ á ṣàtìlátì fún wọn tó ti kú anabi ni bẹ́ẹ̀ ni àwa anabi ọlọ́run ò kí ń kú iyẹ̀pẹ̀ kankan ò lè bo àwa anabi ọlọ́run ẹ kàn mọ wò pé ẹbu ara wa mọlẹ ni ara wa lẹbù mọlẹ àmọ ó ti di èèwọ fún ilẹ kó jẹ ẹran wa àwọn àfáà sì rèé ohun wàrà sàtúlẹ àǹbíyà àwọn ni wọn jogún àwọn anábì ọlọrun tó bá jẹ pé wàá jẹba tazimu àǹbíyà hayyan wa maitan tó bá jẹ pé ó lẹtọọ ká pọn àwọn anábì ọlọrun lé nígbà tí wọn bá ń bẹ láyà àtìgbà tí wọn bá sí mọ a jẹ pé wàá jẹba tazimu ulama hayyan wà mẹ́ìtàn adépo pọ́n ó tọ́ ká pọ́n àwọn àfáà náà lé nígbà tí wọ́n bá ń bẹ ní ayé àti ìgbà tí wọ́n bá tún sí ní ayé mọ́ tagbọ́dọ̀ pọ́n wọlé ní mọ́tàn wàhayatàn méjèèjì la gbọ́dọ̀ pọ́n wọlé àwọn ará àwọn kan tí wọ́n wá ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ èyí tá à ń ṣe yìí à ń ṣe tẹ̀mùjídùn ẹ̀lì à ń gbé ọlá fún mímọ́ à ń pọ́n mímọ́ lé à ń bàbàrà ń tọ́lọ́run ọba ó ní mímọ̀ tẹ́rí yẹn èmi ọlọ́run yóò ti ekmọ̀ mọ iye àṣà ẹni tó bá wù mí ni èyí fún ní ọgbọ́n ọgbọ́n sì ni mímọ̀ ìmọ̀ náà sì ni ọgbọ́n kára mẹ́nuba yìí pé 100 years tábàlà ń ṣe kí la fẹ́ mú jáde ńbẹ̀ ní ta fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé a fẹ́ gbìn sí làákàyè àwọn ọ̀dọ́ wípé òun náà kárí já a lò àwọn èèyàn kan bẹ òun ni alukóhán ló fi júwe àwọn kan fún anabi wa muhammad sallallahu fi kìtàbí idirisa ọlọ́run wá ń sọ fún àdàlù ànábì rántí idirisa síwájúwájú rẹ ọlọ́run wá júwe mọ̀nà kíbu idris ó tún kúrò lọ́dọ̀ idris ó bọ́ sọ́dọ̀ ibrahim ó kúrò lọ́dọ̀ ibrahim ó bọ́ sọ́dọ̀ noah gbogbo ohun tọ́lọ́run ṣe yẹn ọlọ́run ṣe àádátù zikir lè rasul sallallahu alaihi wasallam táwọn náà bá wá ní à ń sẹlẹbírẹ́tì yẹn sheik adam
in tan se ni wipe awon omo ti won ba Sheik Adam awon odo ti won men tin je Sheik Adam latara jalsa tan se lati fi se i'adatu zikri Sheik Adam yi o se ki won men tin je Sheik Adam ki wa se pe ki won mo Sheik Adam ki won ma bu gege bi Olorun abi gege bi anabi yen ko la fe lo in ta fe lo nbe ni pe so that awon no ni le sun won ni le sun won le taji won ni pe ninu aye eyan kan ni o mo ta eyan kan ji eyan kan na si ni o mo kun yan lohun awa muslimi to ni a kan kun awon odo wa lohun ni a ta won ji mo ere bo lohun ati wa taji won le ka mo sa a bi tan wa so wo wa nbu an gbagba gbogbo bo ti wa le wo ko ri to na gbogbo to le wo ko se le to na a gbodo so ahan wa ni pa ta mo so awon fa to wi pe kini laye anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi isa adua fun sa'd ibn abi waqqas pe sa'd ibn abi waqqas gbogbo eni to ba sadua fun laye nbi de tu lasi adua eni o gba o si ni bi olohun ni kini kan fi kolohun se fun e nigba ta nabi wa ku ti o sa nabi laye mo awon sahabe awon na ku mo gun to sele leyin nigba ta nabi lo tan fitna al fitna baina sahaba o wa sele okun e kan wa bo sita laarin oja o wa be se n pa iwo awon fa yi go gbadun gbogbo awon sahabe ta nabi file yo gbadun bere ni won kan si wa lona ni ikan ba ni kini ko da ikan ba ni kini ko da gbogbo won so kan sahabe abi wa qas wa jari wa ba oni dakun o si dake e wo mo ya ni awon to n bu yi rijalun ahabbahumullah awon afa awon to lohun ba feran ju lo n bu yi mo bu won mo mo so wo ti o da si won gbogbo bo ti le o ka fe tun awon afa se to eyan mo n lu eko ni ta fe tun awon afa se a mo n lu eko won to ke wa o ma so wo nipa awon afa bi wa te pe gbogbo ke o lo ke be si ni o ko nkeke wa aitu ahaqqal haqqi haqqal muallimi wa awjabahu hifzan ala kulli muslimin oni mo ipe eto to fi n letoju teyan gbodo lo laari laye eto afan sa'd ibn abi waqqas wa ni adakun ito n se yi o da mo bu awon eni olohun mo oni fi mi le yin mo bu won ni sa'd ibn abi waqqas da duro olohun o gbo se o wa da ke oni a to ba ye pe lo to olohun mo bu won lo yin si lo ba olohun to da won ipe olohun to ba je pe lo to lo wu e ko mo bu won lo fi le amo to ba ye ku ko ba wu olohun olohun fa ja'ale wa ibratan fi okun e fi se bad example fi se bad example gbogbo eyan ki gbogbo mo ri ko ma ko ko mo ke ko laare olohun fe o wo mo sala se o sadura o ti ipare adura tan olohun ba nyaara nku mi jade aku mi jade lara ogiri ti o senu to mo to jade leyin ara ogiri o si jade o ti lo kara ko mi pa o si kan para nku mi si pora ti o senu to mo bi to pora si allah ko tin mo yi pe a ki n fe nu tembe lu awon afa gbogbo to da la mo so pa awon afa nti o ba ni ti ds ku ti o si ni ba esin je ka mo nta mo ran pa e awon mo wa odo wa won play tete won play abaje bu won play gbogbo awon nkan baje la awon odo wa wa a se wa ti ka pe won si be hun ta ba tu wa yi kini kan ti o mo tu je oso fun esin ti e bu ko ba esin je wa lam yazid dina rifatan o je ko bia o tu le esin kun ni rifa bi o se pe o kan le awa odo kun ni ka mo sun kulikta tolikon khatay fi nasin on da wa leni to free ni ama gbodo mo ri nkan ti o mo inspire wa mo gege bi wa won zikrul amjad bi wa won Sheik Adam Abdullah Ilory aba ti so awa muslimi ani so si waju aba ti so wa man nama lam tantazi ul hayat ene ba ti so ayi ni reti e mo ka ku ni gbogbo ededede aseuka kinika iko da gbogbo nje o la so fe ku ombi yen al islam yebuki islam sukun a de re dake islam ni da won rijal atwa ara won ton wa se ya da tu zikri ulama al amjad te pila tara ya da tu zikri won yen ama tu ra won do ta won o ji pe awa no de continue se yi ko lo wa taala ku sha le ku mo lo fun wa subhanahu wa ta'ala.